Africa Content TV. ẹni ó ṣubú lánàá mọ́rùn kẹ́pọ̀ ní dìde lónìí. Ó padà dìde. àmọ́ sá chẹ́kì àníyàn rẹ wò. Àníyàn ni ó wò. ẹni ọba ṣubú tí ò dìde mọ́ àníyàn ni kò wò. Àníyàn ni ó wò. báníyàn rẹ bá ti ń burú sí tọmọ làkejì bá ọba ṣubú ò ní nàró. Láíláí. Òṣùbù gbénu. àfààyè báníyàn rẹ ọba ti dá sáwọn tó dáa fún ọba ṣubú gbénu ò ní nàró mọ́. àmọ́ lókè ìgbà tó bá ti gbèrò kí tẹnìkan bàjẹ́ wàláhì tó ọba ṣubú ó dìde. kálukọ́ chẹ́kì ara rẹ wò wàláhì ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. ìyá ti ń dààmú látọdún mẹ́wàá tí ọ̀pọ̀ ń bẹ̀. ẹnìkan ò sí ọ. bàbá ti ń dààmú kí látijọ́ yìí tí ọ̀bọ sí. ọba bọ́nú àgbákò kan àtúndánù mi. ẹnìkan ò sí ọ. àníyàn ní ń dààmú rẹ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. àníyàn ní ń dààmú rẹ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. kò sí ọ. kò sí ọ. àjẹkẹ́ ò sí ọ. inú burúkú ní dààmú rẹ. ẹnìkan ò sí ọ. ṣèyíbá ẹnìkan ò sí ọ. ò sí ọ. àníyàn ní dààmú rẹ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. inú burúkú ló dààmú rẹ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. ẹnìkan ò sí ọ. àníyàn ní dààmú rẹ. ẹnìkan ò sí ọ. àdúrà ìwọ ni kálukú ọ̀nà ìtọ́ bá ní ṣáájú kọ́jọ́ kan ó tó dé. ẹ fẹ́ ra kò sí ra mọ́ ọ̀fẹ́ ta kò sí ta mọ́. àfààyè ọjọ́ táwọn olóko dé bára láti kí á máa tó tó lé ta. La ilaha illallah kò sówó tí ò ní sọ́ọ̀tì. bàbá wa rẹ ẹ lọ mú báyìí wá tìwé bẹ́ẹ̀ bá délé bàbá ẹ lọ sírò yìí àwọn tó ti sórí látara yìí. bàbá kò lè kà á mọ́ wọ́n sì ń ṣe lọ náà. àwọn tó ti sórí látara yìí sẹ́lẹ̀ kàmúsà. wọn ò lè sírò ẹ̀. ẹ sì ń ṣe lọ ni bẹ́ẹ̀ ntẹ́ yìí wá ṣe láyé. ntẹ́ yìí wá ṣe nu. ẹlòmíì lówó kì í lọ lẹ́yìn àmọ́ tọ̀ lówó ọ̀tọ̀ láàánú ọ̀tọ̀ ló lówó ọ̀tọ̀ láàánú. Yes. wọ́n lówó ni wọ́n láàánú. Yàtọ̀ síra wọn. wọ́n lówó àmọ́ wọ́n láàánú. bàbá kí ni ọjọ́ tẹ́lẹ̀ yín láti jọ yìí kí ni ọjọ́ tẹ́lẹ̀ dì yín kí ni ọjọ́ tẹ́lẹ̀ lójú yín kí ni ọjọ́ tẹ́lẹ̀ àpò yín kí ni ọjọ́ tẹ́lẹ̀ yín bẹ́ẹ̀ gbé fọlọ́hún. ẹ ń gbé fọlọ́hún ni ọba tó ní nkẹ́. bẹ́ẹ̀ ti ń gbé fóun náà ń dá padà bẹ́ẹ̀ ti ń gbé fóun náà ń dá padà. bí ó sì ti máa ṣe. ọlọ́run wa bá yín kẹsẹ̀ bọ́. tààrẹ bí wọ́n lọ bá lè na bíbí ọlọ́ọ̀ni àjọ kẹsẹ̀ bọ́. ìwọ máa ná tẹ́lẹ̀ máa fún ọ. máa ná ọlọ́run máa fún ọ gbogbo ẹ̀yin tẹ̀lé náà bẹ́ẹ̀ bí ó ti rí nù. àbá alága kanṣu bí ó ti rí nù. fìjàbí bí ó ti rí nù. gbogbo ẹ̀yin náà rẹ́bù bí ó